So, mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lẹ́yìn odi. Mo kí ọkùnrin, mo kí obìnrin. Lónìí lórí òye Yorùbá, ohun tí a máa yànnàná ìtajọ́ máa jíròrò lórí ẹ̀ ni àwọn ọ̀wọ̀ọ̀wù kan tó ti ń lọ káàkiri fún ìgbà díẹ̀, fún ọdún tó ti pẹ́ pàápàá, bíi káwọn èèyàn máa ní Yorùbá ò lóúnjẹ, àwọn elédè míì wọ́n máa ní Yorùbá ò lóúnjẹ. Ó tún máa ń yà wá lẹ́nu gan páwọn ọmọ Yorùbá gan pàápàá ń gbà mí wọ́n á ní Yorùbá ò lóúnjẹ lẹ́yìn ìrẹsì, lẹ́yìn gàrí, lẹ́yìn wọ́n dárúkọ bíi oúnjẹ tí ó wọ́pọ̀ bíi mélòó kan, wọn ò ní kò sóúnjẹ mọ́. Kò sì rí bẹ́ẹ̀ rárá, nítorí Yorùbá àwa la làṣà, àwa la lèdè, àwa la ní ohun gbogbo tó dára. Oúnjẹ wà, àṣà wà, gbogbo ẹ̀ wà. Nítorí náà ẹ jẹ́ àná ń bẹ̀ ọ́ ká wá máa mú ní kọ̀ọ̀kan. Ṣe mọ̀ pé àsìkò òjò láwà yìí, àwọn oúnjẹ tó máa ń jáde lásìkò òjò ní ká kọ́kọ́ máa mú. Ìkíní tó common tó wọ́pọ̀ jù ohun gangan ni àgbàdo. Ẹ jẹ́ ká wá mú un. Ní ọ̀dọ̀ yín, lápá ọ̀dọ̀ yín, ṣe mọ̀ pé ẹ̀yà oríṣiríṣi ni ẹ̀yà Yorùbá. Ẹ̀yà tẹ̀yin jẹ́ oúnjẹ wo lẹ́mọ̀ tí wọ́n fi àgbàdo ṣe. Ṣùgbọ́n lónìí èmi náà mú díẹ̀ wá. Ẹ jẹ́ ká jọ yẹ̀wò ká lè mọ̀ pé Yorùbá lóúnjẹ bá a ṣe ní regular food, bẹ́ẹ̀ náà ní oúnjẹ tí èèyàn ń jẹ lójoojúmọ́, bẹ́ẹ̀ la ní delicacies, àwọn oúnjẹ aládìídùn tó jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan lèèyàn máa ń jẹ, bẹ́ẹ̀ náà la ní nibbles, àwọn oúnjẹ ìpápánu. Ẹ wá jẹ́ ká má àgbàdo ká wá wo ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí ara wo la lè fi àgbàdo dá. Bẹ́ẹ̀ ṣe ń bá wa fi ọkàn bá ètò yìí lọ lónìí, ẹ má gbàgbé kẹ́ ẹ nífẹ̀ẹ́ fọ́nrán yìí, ẹ pín káàkiri, ẹ bá wa dá sétò yìí kí a lè jọ gbé àṣà àti Yorùbá lárugẹ. Èkíní, a lè mú àgbàdo ká jẹ ní sísè. Erin òróǹtò. Ṣé sọ pé bàbá fẹ́ jẹ ní sísè, ọ̀nà méjì la tún lè gbà sí. A lè bó èpo ara rẹ̀ ká sè é pẹ̀lú omi, bó bá jiná tán ká wá fi iyọ̀ díẹ̀ sí. Tá bá sì tún ní ká wò ní sísè bíi tàwọn bàbá wa, ẹ̀yin tó bá ti gbókorí bíi tiwa báyìí yóò mọ̀ tí mo rí. A lè mú àgbàdo yìí pẹ̀lú ihá ara rẹ̀, pẹ̀lú gbogbo èpo ara rẹ̀, ká rí bọ iná kó gbóná, á jiná, ibẹ̀ ló máa jiná sí. Àgbàdo sísè náà ni èyí máa ń dùn yàtọ̀ torí omi ò yọ nǹkan kan kúrò lára ẹ̀. Eléyìí gangan ló ní gbogbo èròjà tára ń fẹ́, gbogbo nourishment yẹn tó pé síbẹ̀. Lẹ́yìn èyí a tún lè sun àgbàdo sísun. Ṣe rí i pé ọ̀nà bíi méjì ni mo ti sọ ní ìsìn tá lè fi àgbàdo ṣe. Àwọn méjèèjì a lè jẹ wọ́n bẹ́ẹ̀, a lè fàgbọ́n jẹ, a sì lè jẹ lọ́nà tó bó ṣe wù wá. Ẹ ṣe yìí ń lé ní. Lẹ́yìn èyí a tún lè fi àgbàdo ṣe ògì. Gbogbo alákú mọ́gì, ó jẹ́ àgbàdo funfun ni, ó jẹ́ àgbàdo pupa ni, gbogbo ẹ̀ la lè fi ṣògì. Tá bá tún ṣògì tán, á tún mọ́gì. A lè fi àkàrà mú, a lè fọ̀lẹ̀ mú, a lè fẹja mú, tó bá wo ní kálukú, a lè fi wa gan ni ó fi mú. Ẹ tún ṣe yìí ń léjì. Lẹ́yìn èyí a tún wá ní ẹ̀kọ́ yangan, ẹ̀kọ́ tá lè fi jàkà, tá lè fi jọ ọ̀lẹ̀. Ẹlòmíì ó fọkàn mu ni láyè sí ń pa pẹ̀lú mi, wọ́n á mú ẹ̀kọ́ yẹn, wọ́n á fọ́ sínú abọ́, wọ́n á dá àìsí sí, wọ́n á fi kí ló ń jẹ́ mílìkì sí, wọ́n á fi ṣúgà sí, wọ́n á fi gbogbo, wọ́n á mú. Ẹ̀kọ́ náà ní apá kan nìyẹn. Ẹ ṣe ní ìlẹ́ta. Oúnjẹ kan tó wà tá gbogbo wa nífẹ̀ẹ́ sí tán ń pè ní àdàlú. Ẹ̀wà àtàgbàdo. Bàbá fẹ́ ṣàdàlú, a lè lo àgbàdo tó ṣẹ̀ ń jáde. Èèyàn sì lè lo àgbàdo tó ti gbẹ gan, ó ní bí wọ́n ṣe máa sè tí ó rọ̀ tí wọ́n fi yí ẹ̀wà àtàgbàdo, òun ló ń jẹ́ àdàlú. Ó ti yé yín bá wọn. Ẹ wá jábọ́ sí ìhà delicacy, àwọn oúnjẹ tí ò wọ́pọ̀ ṣùgbọ́n tá a máa ń fi àgbàdo ṣe. Èkíní nínú rẹ̀ ni ègbò. Oúnjẹ aládìídùn gidi ni ègbò. Tí wọ́n bá sè ègbò dáadáa tó tú mùyẹ́mùyẹ́, a lè fi ata dídín ká fi sí lẹ́gbẹ̀ẹ́, ká fẹja sí, ká fẹ́ràn sí. A tún lè fi ẹ̀wà sí lẹ́gbẹ̀ẹ́. Oúnjẹ tó dára tó ṣara lóore gidi gan ni ègbò jẹ́. Lẹ́yìn èyí, ǹjẹ́ ti gbọ́ rí ṣàpàlà? Ṣé mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀? Ṣàpàlà ṣìdí sóóró.
àbàrí tepo tiyọ̀ bí ọ̀lẹ̀, ó dàbí mọ́ínmọ́ín, ó dàbí ọ̀lẹ̀, ṣùgbọ́n àgbàdo tútù tí wọ́n lọ̀ tó kúnná bí etí, wọ́n á wá pò bí ìgbà tí wọ́n fẹ́ po ẹ̀wà tó fẹ́ fi ṣe mọ́ínmọ́ín, á tún pọ́n bí mọ́ínmọ́ín, òun ní jẹ́ ṣàpàlà. òun náà làbàrí. Nǹkan tó kàn wá ń bẹ̀ ni pé ní gbígbóná fẹlifẹli báyìí lèèyàn ń gbádùn ṣàpàlà. Ṣé tó rí pé delicacy ti wá pé méjì. Ká wá bọ́ sórí ìpápánu tí wọ́n ń fàgbàdo ṣe. Ẹ̀jẹ̀ àtúnná yẹn náà níbẹ̀. A tún ní nǹkan kan tá à ń pè ní elékúté. Àgbàdo gbígbẹ náà la fi ṣe àgbàdo gbígbẹ tá a yan bí ìgbà tí èèyàn yan ẹ̀pà lórí iná tí wọ́n wá lọ lọ̀ tán lọ̀ tó rí lẹ́búlẹ́bú. A fi máa ń ro ẹ̀wà. Ó mà dáa pẹ̀lú ẹ̀wà o. Tẹ́ bá jẹ pẹ̀lú ẹ̀wà báyìí, pàápàá tẹ́ bá rò lórí iná tẹ́ wá jẹ nígbà tẹ́wà yẹn sì soft. Digbí báyìí nínú yín máa le. Ó dín dalẹ́kẹ̀ tẹ́ bá jẹ́ láàárọ̀ dalẹ́kẹ̀ tó jẹ nǹkan mi. Inú á le tandi ni. Elékúté nù. Elékúté yìí bákan náà tá a bá tún fún oríṣiríṣi nǹkan míì mọ́, àwọn kan tún máa pò gan-an bí ògì. Tí wọ́n bá ti fẹja sí fi nǹkan oríṣiríṣi èròjà míì sí, ó tún dáa lára pàápàá fún ọmọ ọwọ́. Elékúté yìí bákan náà òun gangan náà là á dùn, torí tá a bá ti fi epo pupa tá a ti fi pò tá a wá gé ní ìkéríkéríké, àádùn nù tí ń jẹ́ àádùn elékúté wọn ṣètúrí báwọn. Àádùn sì rèé oúnjẹ aládìídùn ní bókọ rẹ̀ ṣe rí. Àádùn bí ọba ara ń fi sẹ́nu báyìí yóò kàn máa melt mọ́yàn lẹ́nu. Iṣẹ́ tí wàá rà àádùn yẹn gan èèyàn tún lè fi jẹ̀wà. Lẹ́yìn tó tún ti fi epo sí yẹn èèyàn tó fi jẹ̀wà ṣe bí epo ń bẹ inú ẹ̀wà náà. Bẹ́ẹ̀ bá ti wo fọ́nrán yìí dé ibi tẹ́ ẹ̀ wò dé yìí, èyí túmọ̀ sí pé ẹ rí ohun kan tàbí ìkejì tó wúlò nínú fọ́nrán yìí. Nítorí náà ẹ tara ṣàṣà ẹ bá wa pín káàkiri kí gbogbo àwọn ènìyàn tí wọn ò mọ̀ tẹ́lẹ̀ kí wọ́n lè mọ̀ pé Yorùbá ló ń jẹ gidi. Àwọn tí ọ̀rọ̀ òye kó lè bá yé wọn, ẹ bá wa nífẹ̀ẹ́, ẹ bá wa pín, ẹ bá wa dá sí. Ẹ̀yin náà ẹ sọ nǹkan kan sí comment section. Ẹ rántí kẹ́ subscribe kẹ́ follow wa. Ẹ ṣé, ẹ jẹ́ á máa bá a lọ. Á wàá mú látòrí ọ̀wọ̀ọ̀wọ̀. Àgbàdo náà ni wọ́n fi ń ṣe ọ̀wọ̀ọ̀wọ̀. Àgbàdo tó gbẹ náà fi ń sè. Wọ́n sè tí ó tú lójú tó máa tú mùyẹ̀múyẹ. Wọ́n wá fi àgbọn, wọ́n á rẹ́ àgbọn sí. Àgbàdo àtàgbọn òun ní jẹ́ ọ̀wọ̀ọ̀wọ̀, oúnjẹ tó sì dáa lára ni. Àpapọ̀ méjèèjì combination yìí ó perfect, very good ni. Bí o bá ń ṣe nǹkan lọ́wọ́ bá ń ra mú ọ sẹ́nu, ó ti ń jẹun lọ nínú. Lẹ́yìn èyí, oúnjẹ ìpápánu míì tó tún wá látara àgbàdo òun ni gúgúrú pẹrẹ ẹ̀pà pẹrẹ. Ṣé mọ̀ pé ara àgbàdo náà ni gúgúrú tó ti wá. Ìpanu míì tó tún wá láti ara àgbàdo òun ni kókóró ìpóríṣi méjì, kókóró gbọrọgbọrọ tí wọ́n máa fi ṣúgà sí, tí wọ́n máa fi gbogbo ẹ̀ sí, àti kókóró ẹ̀gbá tó fẹ́lẹ́ tó dùn dáadáa. Wọn ò fi ṣúgà sí eléyìí o, gbogbo èròjà ẹ̀ natural ni. Àlùbọ́sà gan wà bẹ́ẹ̀ tá máa ta sánsán, èyí kókóró ẹ̀gbá. Lẹ́yìn èyí àtúnwá nìkan ó ti pẹ́ ìpápánu aláyọ̀ ni òní ń jẹ́ mọ́sà yìí náà àgbàdo ni wọ́n fi ń ṣe. Òun náà máa ti pò tó máa fúyẹ́ nínú. Tó bá fún yín tán wọ́n gbọ́n ṣúgà díẹ̀díẹ̀ sí lórí, ó ṣe é mú sẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí pé ìpápánu náà ni. Ìkan náà dẹ̀ tún wá wà, èyí tó tún wá gbẹ̀yìn tí mo tún wá mọ̀ ni tàǹfìrí àgbàdo tí wọ́n lọ̀ pẹ̀lú àwọn èròjà kọ̀ọ̀kan ni wọ́n fi ṣòun náà. Wọ́n lọ̀, wọ́n fi ginger sí, atalẹ̀ funfun, nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n lóòótọ́ a nífẹ̀ẹ́ sí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n látòkè ọya ni oúnjẹ ọ̀hún ti wá. Ṣùgbọ́n àwa Yorùbá náà máa ń jẹ. Ṣé wá rí báyìí wípé Yorùbá ò lóúnjẹ yẹn, oúnjẹ ẹyọ kan péré ni mo ṣì mú yìí o. Nǹkan tèmi Adéronkẹ́ dẹ̀ mọ̀ pé wọ́n fi ń ṣe lèmi sọ yìí o. Ní ìhà tí ẹjọ́ ẹ dákun gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí ẹ bá mọ̀ tí wọ́n tún fi ìgbàdo ṣe, tó ń fa àgbàdo ṣe lọ́dọ̀ yín, oúnjẹ aládìídùn tẹ́ mọ̀ kan tó fi ń ṣe, ẹ tẹ̀ jíṣẹ́. Ẹ kọ́ wa bọ́n ṣe ń ṣe, jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó mọ̀, kí gbogbo wa èdè wa kó lè yẹra wa, kí gbogbo àwọn elédè míì lè mọ̀ pé a ní oúnjẹ aládìídùn tó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣé ẹ rí báyìí o, ẹ má máa bá wọn dáṣà kò sóúnjẹ, Yorùbá ò lóúnjẹ, Yorùbá ò ní nǹkan kan, oúnjẹ kan la máa. Àgbàdo nìkan la mú o, kò ní jù báyìí lọ lónìí lórí
òye Yorùbá máa máa wí péré báyìí lójú owó rire lójú wọn máa rí. Tẹ́ bá wá ní ohun tẹ́ ẹ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, ohun tẹ́ ẹ fẹ́ ká yànnàná ẹ̀, ohun tẹ́ ẹ fẹ́ ká jọ yànnàná ẹ̀, tàbí lórí èyí tá a sọ yìí, àfikún àti àràkún àti ẹ̀wọ̀nú tẹ́ bá fẹ́ fi hàn lórí ẹ̀ tẹ̀ jíṣẹ́ sí wa. Ẹ jẹ́ ká jọ ṣe, ká jọ gbé àṣà, èdè àti ìṣe Yorùbá lárugẹ. Ojú ò ní tì wá o, ire lójú owó rí. Ó dìgbà kan náà.